àjàkáyé o. káàbọ̀. o ikú ni bàbá ọ̀run. bẹ́ẹ̀ni. àárẹ̀ ní bàbá ìsàn. lùkúlùkú ni kùmọ̀ ẹ̀mí adìẹ. ó tún ṣe pẹ̀lú ẹwà ìgbẹ́. ògbóngbó ti láńlọ́kọ̀ òkúlùtù. àṣàyàn ọ̀rọ̀ àṣàyàn. bẹ́ẹ̀ni. èdè tí kù lálálá bí itọ́ òjòlá. káàbọ̀. gbólóhùn tó mú lébélébé bí eyín ìṣèbé. bí eyín ìṣèbé. àwọn àgbàrá gàjìgì èdè tí jámọ́láyà bí àrá òru. ọ̀pá mi máa ló sọ mí dakọni nínú àwọn pèdèpèdè. mo di látọ̀nà fún gbogbo àwọn ohun pèdè. bẹ́ẹ̀ tí wọ́n ń tẹ́tí sédè rẹ̀ fún pèdè. kò parọ́. kábíyèsí olódùmarè. kábíyèsí o. ọba tó ṣẹ̀dá iye ọ̀gbìn sáwùjọ àwọn ẹyẹ. olódùmarè. tó ní kó máa yẹ ju gbogbo ẹyẹkẹ́yẹ lọ. òun náà ló ṣẹ̀dá nìní sáwùjọ àfàyàfà. òun ní. tó ní káwọ̀ rẹ̀ máa tutù níní. tutù níní. àkúfọ̀ ọgbà ò ṣeé fi bomi. bẹ́ẹ̀ni. ẹ̀yà ìkòkò ò ṣeé múròdó. parọ́. àfẹ́ni tó bá gbọ́n. àfẹ́ èèyàn tó bá mọ̀ràn. ló lè mọ̀ pé ilé ayé ṣe dojúrú tó lónìí. ó ṣe dojúrú tó. àwọn èèyàn rere tún pọ̀ láàrin ìwàjà burata. àwọn èèyàn rere pọ̀. ó yá ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́ mi ẹ fò tìtà tẹ̀dí kẹ́ ẹ wá gbàlàyé ọ̀rọ̀ à ń gbọ́ kẹ́ ẹ lè àjàkáyé. fi mọ̀ pé iṣẹ́ èèyàn gidi láwùjọ wa Kàsà. ló jẹ́ ká sì rí àwọn èèyàn burúkú máa tú o sọ̀rọ̀ bí yé yín àbóṣókùn ó fún ń jẹ́ bọ̀. ẹ má wulẹ̀ wọ́ọ̀rì bí àṣà àwọn eléèbó jàre tọ̀. nínú orin mi tòní alright. lẹ́ẹ̀tì mọ̀ yàtọ̀ tí ń bẹ nínú ilé láfíà àti kùrìsíyù àjàkáyé tún dé o. orí mi mo dúpẹ́ elédùà ọmọ ṣéhùn o ṣeun. wípé ó gbé mi kóre àdúpẹ́. ó fi mímọ̀ èèyàn pàtàkì ó fi mímọ̀ èèyàn ńlá ó tún wá fi mímọ̀ èèyàn lásán o ó fi mímọ̀ odidi ọba kábíyèsí. ó fi mímọ̀ ọba lásán ó fi mímọ̀ ọba aládé ọba aládé. ó tún wá fi mímọ̀ ọba aládé lásán Kàsà. ó fi mímọ̀ ọba gidi kábíyèsí. ọba àtàtà ọba alátìlẹ́yìn ìlú ọba ńlá tí gbàdọ̀bálé ọba wọlé forí adé o. kábíyèsí ọba pòfẹsọ adékúnlé adéogún ogunlé kábíyèsí. oyèdèjì kejì ẹ̀bùrú tilẹ̀ ibà adé ó pẹ́ lórí. kábíyèsí oorun ni introduction kú àádùn ni introduction oyin káàbọ̀ àjàkáyé. kẹ̀kẹ́ ni introduction ọkọ̀ adékúnlé ìwọ gan ni introduction wà nínú bẹ́ẹ̀ ni. lọ́jọ́ tí àbàtà mú mi mọ́ odò ni mo mọ̀ pé ibi tó tutù tún bẹ o ibi tó tutù wà. lọ́jọ́ tí tó ń bò ló mú mi mọ́ ológbòjò ni mo mọ̀ pé babalẹ́gùn oníjọ́ babalẹ́gùn oníjọ́ ọjọ́ tí ayélabọ́lá mú mi mọ̀ ni mo mọ̀ pé ọba yorùbá tó fẹ́ràn ìyá rẹ̀ bí adékúnlé ò sí lókè èèpẹ̀ kábíyèsí. adékúnlé ògbérè òfèrè ìjẹ̀kọ̀ ẹkú bàbá ṣe fún wa. adékúnlé fẹ́ràn ọ̀wọ́ ọ̀dọ́ ọba ńlá tó kó gbogbo ọmọdé mọ́ra bẹ́ẹ̀ ni. àtàgbà àtàrúgbó ló mọ̀ pé ọba òríkì ìní ọkọ olórí suliat abídèmí tádésì okùn oyè olórí ó pẹ́ ọba láàrin. rere ló kúkú fẹ́ olórí rere bẹ́ẹ̀ ni. bí òun ṣe ṣe déédéé afárá tí ìgbà ṣe déédéé ọ̀pẹ ọba tó ti kékeré lọ́gbọ́n àgbà gbogbo àwọn tó bá adékúnlé kàwé pọ̀ láyé ọjọ́. ni wọ́n mọ̀ pé ọ̀gá ni kánwó láwùjọ òkúta bẹ́ẹ̀ ni. adékúnlé lọ́gbọ́n ó nímọ̀ ó lóye inú jẹ́ káwọn èèbó aláwọ̀ funfun máa tẹríba fún ọkọ tádésè bẹ́ẹ̀ ni. pòfẹ́sọ̀ ní lóòótọ́ o ṣùgbọ́n àṣà yorùbá jẹ́ lógún débi ìgbésí ọmọ ara ọkọ yorùbá ni. adékúnlé lọ́ba yorùbá àkọ́kọ́ tó ṣe àgbékalẹ̀ ọdún oríkì orílẹ̀ yorùbá bẹ́ẹ̀ ni. nítorí ara ohun tí ò gbọdọ̀ parun ni His Royal Majesty kábíyèsí. ọba pòfẹ́sọ̀ adékúnlé adéogún ogunoyè oyèdèjì ẹlẹ́ẹ̀kejì kábíyèsí o. ẹ̀bùrú ti gbogbo ilẹ̀ ẹ̀bà òun ni pro chancellor èbó ipò àjàká. àti chairman governing council fún àtìbà yunifásitì èyí lọ́yọ̀ọ́ ńlá ní í ṣe ń wá. vice chairman Ọ̀ṣun state council of obas kábíyèsí o. president ìfẹ́lódùn traditional council nípínlẹ̀ Ọ̀ṣun kábíyèsí. founder olùdásílẹ̀ kọ́nù. ẹ̀bùrú adékúnlé cultural renaissance òun ni chairman board of trustees network of kings Oyè yìí ní pọ̀. gbogbo Ọ̀ṣun pátápátá Kábíyèsí. òun náà ni chairman board of trustees league of traditional community leaders ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun kábíyèsí. adékúnlé nígbà tó tó gbá tá a fi jọba gbọ́migbọ́mi bẹ́ẹ̀ ni. ó kú oyè ní kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ tá a fi jọba lálẹ́ odò bẹ́ẹ̀ ni. ọkọ̀ abídèmí làkàrà gìrìwò tá a fi ṣẹ́gun ẹ̀kọ́ gìrì ẹ̀bùrú ibà ènìyàn gan tá a fi ṣẹ́yàn tó gan lè dá yẹn gan ẹni bá láà. fẹ́ já mi kóná tẹ ọjọ́ ìbí adékúnlé bí gbogbo èèyàn ṣe ń kì í ní mẹ́sàn-án lọ́ọ̀bá mẹ́wàá ní ìlú mi. adékúnlé iṣẹ́ rere ló mú níṣẹ́ bẹ́ẹ̀ ni. ìwà rere ló yàn láàyò gbogbo ìlú ibà
àti gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun pátápátá ló mọ̀ pé Pátápátá. igi ńlá tó gbélérò ni ọ́. Bẹ́ẹ̀ni. kábíyèsí Kábíyèsí máa o. ṣàṣẹ́kọ̀ máa ṣàmí Àṣẹ wà. ìdílé àròkọ létí ọpọ́n Àṣẹ wà. ọ̀làlá ṣàkà lágbèrò Àṣẹ wà. àdàbọ̀rẹ́ ni àìrègbodò ọ̀ọ́ni Àṣẹ wà. kámúlé pọtí Àjàká. kámọ́nà rókà káfàgbàdà díran Kíní ń wọ̀ òòsà níta. lọ́pàgùkẹ́ ọ̀sẹ̀kù fárọ̀ ń bàdí ilé Ifá ògbọ́ Bàtálá Bẹ́ẹ̀ tiẹ̀. tààlà ògbóòsà Àjàká tìlúdì mùhálẹ̀ ègbò ọkùnrin takuntakun. yàkàwọ́ orí ìgbà gbígbà ọ̀báwó ọkùnrin yàkàwọ́ ọ̀gbọ́dọ̀ sọ omi tó rópojú oró wá Ọkọ. èròyàwó àpọ́n èròyàwó àmú lúkúlùkù lúkú ní ìsàwó wọn lóde ẹ̀ lúkú ẹrúkùnrin ajẹ́bẹ́nakú ẹrúbìnrin ajẹ́wọ̀rúkú òní ni wọ́n kún wó ní kéké beje ọ̀la ni wọ́n kún wó ní kéké beje ìtàdókùn òní ni wọ́n kún wó ní kéké Àjàká beje yóò, wọ́n kún wó ní kéké beje Epo. lúkúlùkù lúkú inú rẹ̀ káàbọ̀. wọ́n gbé fọ́bẹ̀ ẹlẹ́yọ̀ márọ̀ àtàrí rẹ̀ wọ́n gbé fọ́bẹ̀ ẹlẹ́ẹ̀pẹ́ jìgá wọ́n bá ń korí ọbẹ̀ ẹlẹ́yọ̀ márọ̀ Àṣẹ. orí a máa fọ́ wọn ìwọ́rọ́rọ́ ìwọ́rọ́rọ́ Àṣẹ. wọ́n bá ń korí ọbẹ̀ ẹlẹ́ẹ̀pẹ́ jìgá Àṣẹ. àyà ní làwọn ìkàrà Àṣẹ. àpagbéjì ọ̀dà tiẹ̀ fọ́jọ́ òkùnkùn jí ọ̀dà tiẹ̀ fún òru Àjàkáyé wọnú ọ̀rọ̀. alàgbéjì ọ̀dà tiẹ̀ fún ọ̀sán àṣà àjàgbọ́n nírò gbìngbìn láìkú Káàsà. àṣà àjàgbọ́n kábíyèsí ọba Adékúnlé Òkòyè Kábíyèsí o. láṣẹ Èdùmàrè ẹ pẹ́ láyé Àṣẹ. ẹ dàgbà ju àwọn baba ńlá baba yín lọ Àṣẹ. nínú ọlá àti ìdẹ̀ra Àṣẹ. kábíyèsí láṣẹ Èdùmàrè gbogbo ohun tó jẹ́ tiyín tàbí tẹbí yín pátápátá Àṣẹ. ìkankan ò ní dìbàjẹ́ o Àṣẹ o. lórúkọ gbogbo àwọn ọmọ yín pátápátá Pátápátá. látòrí Ọ̀jẹ̀dìwúrà Ayélabọ́lá tó fi dórí èmi Fẹ́mi Àjàkáyé Ọkùnrin nu. gbogbo wa pátápátá la ní ẹ ní sọ́kú Àṣẹ. ẹ ní fọlápìtàn Àṣẹ. wọ́n bá wa níta ló ń porí ọba nílé Àjàkáyé ni. ẹgbẹ́ mi Àjàkáyé ni Ó ní. àràmàǹdà ọkùnrin Bẹ́ẹ̀ni. àjorúkọ bí àgbàlagbà òòṣà èèyàn tí ó fara tàbàtì àlàkà Káàsà. ẹ pé mo ní kó dúró ti fura Kó dúró ti fura ti nítorí fura. pé ayé nìkọ̀rọ̀ àràmàǹdà bẹ lókè Lókè èèpẹ̀.